Olú Ìwó tó fẹ́ yí padà, tó ń sọ wípé kò sí ohun tó ń jẹ́ ilẹ̀ Oòduà, kó sọ bí tí baba ńlá baba tiẹ̀ náà ti wá, tó ní ìkan nínú àwọn ọmọ Oòduà tó ń pèlè Rámúrúdu ìṣe náà pa, ọ̀wọ́n wo ló pa, ìgbóná gbé pa sí. Ọ̀yọ́ empire, ohun tó mú Ọ̀yọ́ empire gẹ́gẹ́ bí àwa tá a fẹ́ yàwó, èmi tí mo jẹ́ àgbà Akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá, tí mo jẹ́ ọ̀kan nínú ọmọ Yorùbá tí Yorùbá jẹ lógún, ìyàwó mi jẹ yọ̀kan lọ, ju méjì lọ, ju mẹ́ta lọ. Àwọn ọmọ tí mo bí, lára wọn ó wà ní Ghana, lára wọn ó wà l'Amẹ́ríkà, lára wọn wà l'Ékòó. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nígbà wáṣẹ̀, nígbà tí bàbá wa tó jẹ́ Oòduà tó bí Ọ̀kànbí, tí bàbá wa Ọ̀kànbí tí yẹn bímọ méje gẹ́gẹ́ bí ọmọ aládé, onípópó, oníṣàbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti Ọ̀yọ́. Àwọn bàbá wa wọ́n lè má ní àkọsílẹ̀ fún tàn, ṣùgbọ́n Yorùbá máa ń pòwe kan wípé ẹni bá rólé ọmọ kó jà, nítorí pé àmọ́ èyí tó máa ṣe. Òun ló dífá fún bàbá wa Ọ̀rànmíyàn, akin lójú ogun, akin nílé, òfodófodó, òfo yàrá fókànga, yóò dá wọn lápá dá wọn nítan, kò ṣeé bájà. Ó jẹ́ akíkanjú àbígbẹ̀yìn, ṣùgbọ́n nígbà míì akíkanjú ó máa ń ṣe ju àkọ́kọ́ bí lọ. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé mo ń fi àkókò yìí mo fi ń kí bàbá wa Ọwá Erédùmí tó jẹ́ adélé fún Ọ̀rànmíyàn. Lágbára Ọlọ́run, ọmọdé lẹ fi délé fún bàbá yín Ọ̀rànmíyàn, ẹ dàgbà, ẹ dògbó, ẹ ní ohun tí àgbà ní lọ́wọ́.